Il est oui, la poule à la dame, il va. On le croit, c'est fini. Bande les tops, voilà. On a eu ça. Il faut payer, moi, si y a quelqu'un. Oluwa Toyin Oladiran ti gbogbo eyan mo si abe ni agbon. Ibukun a ma wọṣẹ́ wọn, Agbẹ́ga a ma wọṣẹ́ wọn,
ipele gbogbo ma wo se wo won ni ka ba ma buru lori oye je o ka ma da si fun won ni eni kankan nu gbogbo wo wa ni yo ku o a ni sun ko ara wa ni dide seju ko fura wa won ma lo ke ni lagbara olodun oruko mi oluwa to yin oladiran abeni agbo abeni agbo ese. Please come to me. I have something that belongs to you. Oruko mi ni Alirat Atolule ti won ma npe ni Tamotiye. Tamotiye. Ben. Ah, oruko yen pata wa kekere lati ngo. Alhamdulillah. Mo le se come across Tamotiye. Ah, oga wa gileye na ni. Nipa te gbo pe Madam Saje won fun Madam Saje ni olori egbe Women's Women's Week. Inu mi dun gan inu mi dun o dun n to ba munu ya gbo nkan to dun si tinu abe ni agbon dun si kilode tinu tamati o ni dun si aro meta ni wa inu wa ma dun si tori pa mo yi pe a to fi sogun ran ni obirin to to be to to se ni to tun wa ni fi omode to ni fi agba to to eru egberu o ni Madam Saje o ti pe ti awon eyan ti so lo yin lori social media to le tin go film yi la ye lataye agbelewo bawo ni e se nse pelu awon to to je pe ro ton ma fi yen sabi pe won bi won kiko ni mimo ise teyan ba ti ko o di dada ke eyan mo lati se daada nitori pe aye agbelewo yen gan ati stage la fi ko se so o je ko rorun fun wa lati everyone seated here should please be upstanding as we welcome you to our meeting. Oni oi ni gogo gogo our activity la practical in this building to be on. Ah, inu mi dun ni inu mi la inu mi ade tun ma dun ni pe olori rere la ni pe ya to to bi se ogun o ni won pe olori wa o de to se so inu mi ko la di amuso Madam Saje o ni kobo o ni pin igi o ni lo se so bi o se bi o lo la la o ta wa la pa ta o ta lu so a wa ko mi o ko la di. Gbogbo yin a ma po lowo odun ni e ma imo foloko kini wo gamo tun odun ni e ma e se mo foloko kini odun kile iru kini odun ase ati mo e mo n todun je olobin ile awon meko mo tun mo odun ni wa n so yoruba ti patipa eyin temi se wa pajore oruko mi o yato yeye toyin tomato asewo kan so to se kini to ni NAFDAC number all over the world asewo yen na another one is what a counterfeit tori ore yi eyan yi ololufe yi le se wa bi fun ti gbogbo eyan mo fun si pada saje won je olori egbe fun gbogbo oni theater Madam Saje ni theater ko Madam Saje ni chairperson Women's Wing of Tampa ni temi je secretary won tele worldwide but mi o se yen mo but I'm still part of Women's Wing a de se inauguration fun awon oloye wa leni ati movie ta ya ateyin to obirin ateyin to an premiere leni afẹ ka oyan ba wa o nsele o nlo lowo lowo ni TVH e wa darapo mo wa eyin ti wa all over the world Madam Saje ti o loga awo mi ore mi eyan mi alabolubadamoran mi alabaro mi ohun lo gbe mi de bi leni tori pe on lo lori Women's Week gbogbo awo obirin theater. Nígbà tẹ gbogbo fún wọn ní òye pátípátí báwo ló ṣe rí gan lọpa yẹn. O ti pẹ́ tàti tàti gbà ọdún kẹlẹ́ kò sí ó dì sàbẹ̀ ẹ̀ ń bá tó ìrìn fún ọ tó bá tó ìrìn èwo ìrìn fún ọ ní máa ń fún ó dì sàbẹ̀. Nígbà tí wọ́n ti wà nínú ẹgbẹ́ Women's Week oní theater sí báwo ni ìlọsíwájú báwo ni ẹ ṣe fẹ́ kó máa lọ àdúrà advice wo lè fẹ́ máa fún Madam. O gbọ́ Yorùbá tó ti wà nínú ẹgbẹ́ àwọn obìnrin ohun tíátà ó ti wà nínú tíátà tipẹ́tipẹ́ a dẹ̀ ti jọ ń ṣe Women's Wing látàyè ANTP àti wá ṣe ti tampa bọ̀ ń sìn wọ́n ti fi ṣe chairperson gbogbo obìnrin Women's Wing tó wà jẹ́jọ́ obìnrin nínú tíátà kò sí tó fẹ́ ṣẹlẹ̀ ẹgbẹ́ yẹn ńlá ti máa lọ sókè sí ni mo dẹ̀ máa bá a sọ̀rọ̀ àjọ máa bára wa dámọ̀ràn torí pé téèyàn bá wà nípò kan ó lè má rira ẹ̀ àwọn tó bá súnmọ́ náà ni máa bá a sọ̀tọ̀ ọ̀rọ̀ mo dẹ̀ mọ̀ kójú ò ní tì. Ẹ̀rọ tí bá a ṣàdúrà fún ọ ní ṣókì hàn.
lagbara olohun bo se je olori gbogbo awon obirin human swing ni theater ni tampan eh asiku e ma ro gbogbo wa lorun a ro egbe gan lorun a ni ri shuru e se adupe oga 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 oga.